mò ń dá obì, mò ń dá ọ̀pẹ̀lẹ̀, mò ń dá agbígba, mò ń dá agba. Tílẹ̀ bá rọ́ kò dìgbà téèyàn di gbogbo ẹ̀ mọ́ra lọ sí ìlú bòmíì kó tó lọ sáwó. Ibikíbi tí n bá dé tí ewé bá ti wà ń bẹ̀, tí n bá ti lè wá ewé 4 tàbí 8 màá dá Ifá ń bẹ̀. Ẹ̀yàn ni. Tílẹ̀ bá rọ́ tá a bá fi ń ṣe àwàdà, màá ní kán lọ sa ìdérí agolo bíà 4 wá. Màá pa á, màá yọ akọ 2, màá yọ obì 2 nínú ẹ̀. Màá ṣe ní ìṣe obì, màá dá. Nǹkan tí mo bá dẹ̀ ti sọ, tẹ́lẹ̀dùmarè bá ti sọ tó fi àṣẹ sí, òde ọ̀jáde lójú ẹ̀.